Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you. Ẹ kú dédé àkókò yìí gbogbo èèyàn olólùfẹ́ Africa Media Live Television. Adúpẹ́ tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ń like programs wa, tẹ́ ń comment, tẹ́ ń share. But nǹkan kékeré kan ni mo sáré mú wá fún yín lónìí tó dẹ̀ jẹ́ kó fẹ́ rú mi lójú díẹ̀. Kí ni nǹkan náà nípa ọ̀rọ̀ Mohbad àti ìyàwó ẹ̀. But now my question is, why tí Wunmi ṣe kọ̀ láti ṣe DNA test? If you are very sure of yourself, you should be able to do this. Because DNA test yìí nìkan tó ń dá most reason tí wọ́n ṣe sìn pọ̀pọ̀ tí wọ́n ṣe sìn láti jọ ẹ̀sìn. Àwọn fọ́nrán kan jáde ní àìpẹ́ yìí tí ẹ̀gbọ́n Wunmi sọ̀rọ̀ níbi tó ti ń sọ̀rọ̀ sí bàbá Mohbad tó sọ pé àìmọye infections, àìmọye ìjà tó ti ṣe láàrin Mohbad àti Wunmi tí Wunmi máa fi jọ sùn bàbá Mohbad. Mo máa play fọ́nrán yẹn. Wọ́n lárábìnrin kan náà tó jáde lórí ọ̀rọ̀ tí Wunmi sọ. Ọ̀rọ̀ wo ni Wunmi sọ? Ẹ jẹ́ kí n ka nǹkan tí Wunmi sọ sí yín, kí n kà fún yín kẹ́ fi ti ara yín gbọ́ nǹkan tí Wunmi sọ. Wunmi sọ, I would like to appreciate everyone that has stood by my son and I. You are the reason we are still breathing in this trying moment. I would like to urge you all to please preserve the lovely memory of my husband. My husband was a good and loving man, and I would marry him over and over again. I have never personally at any time told anyone that my husband gave me STDs, belonged to cults and drugs, and neither have I told anyone he beat me. I know you all love me and want to defend Liam, and I will truly appreciate it. I am alive to take the blame, pressure, accusation, and cases. Sadly, my husband can't defend himself. I love my husband. Even in the death, I still honor him. If you love me, please respect the memory of my husband, my own dear husband, my defender, the shoulder I lean on. My friend, my Ilerioluwa, is a good man. He was good to us, his family and friends. Liam, our son, would grow up to read and see everything about his father, Ilerioluwa Oladimeji Aloba, and I want him to be proud of his father's legacy. Thank you very much again for your unwavering love toward Mohbad, Liam, and I. God bless you and more and more. Yours sincerely. Ọ̀rọ̀ tí Wunmi sọ nìyẹn. So there's this lady that came out on the social media this morning. We credit Instablog for the video. We got the video from Instablog. So we credit them. So I'm going to play this video for you to watch and listen to what this lady has said so far. When did you move from mourning Mohbad to mocking Mohbad? Like, can you all just chill and let the poor boy soul rest in peace? He stressed when he was alive and now he's stressing in death. This one now is to Mohbad's wife. Why are you making a big deal out of this DNA? Mohbad, na your pikin papa, Abi. You sure say na him knock you carry the belle, Abi? Because I believe every woman knows who is responsible for her pregnancy. Of course. And you're supposed to go do that DNA with your full chest. Abi, why not just for your son, Wunmi, but yes, also for the soul of your late husband. Of course now. But yes. wait, you love this man, don't you? You like I'm saying body they suffer for mortuary. I wonder how. Spirit see they roam around now. Of course if my now. memory is not deceiving me, I can recall properly that you came on live and cried, begging, yes, or should I say complaining to yes, Nigerians that your husband's body should be put to rest. Yes, Same you so. Again, I read on blogs that you agreed to do the DNA test. Fine. The moment I saw that, I was proud of you. But watching your sister's latest video, I must tell you, I am disappointed. It is beginning to look suspicious, darling. Action speaks volumes of unspoken words. You see that road where you and your family won't take, so you don't they one day look like say una know something. The first time you say Mohbad papa won't collect property, say you no go do DNA. Now you are bringing lame excuses like questioning Mohbad's paternity. How that one they follow for this talk? Even if they say Mohbad papa no be real papa, wait till concern that one concern DNA wey supposed to do. Wait, yes now. Who is advising you, girl? They are doing a terrible job. Anybody where they write that script tell you say they okay, make your sister they drag Mohbad, dead Mohbad, saying give you infection. That's the way don't die a very pain. Your sister get mine, come online, they talk saying give you infection. My sister, the person where they advise you, that person no get
sense for your head. Why would you mock the legacy of your late husband when you are supposed to protect it for your son? Mohbad give a sister infection. That talk still dey funny me. You know the first time when couples they suffer infection. I wonder. Now una carry come outside. Now the same boy that you claim to love. At first, it was looking like you were trying to fight for Mohbad, but now I see that you're just trying to bring yourself off the mess. Of course. Of Mohbad's respect, dragging his name and his legacy in the mud. We will not change the fact that the DNA test must be done. The more you keep talking, the more guilty you look. You just be like the person say you thief insane. Same where you thief, they that your bag like this. Instead of you to open the bag, say, see your team there, yeah. You'll come and say, no, I not thief your team, and you know go search my bag. One thing we all need to know is that the truth is the truth. And the truth will always find its way to daylight. No matter how much you try to hide it. Find it. If you are not guilty, go do DNA, make it for rest. Yes, go do DNA, make your levels rest. Do it, and at least you would clear yourself from this mess. Because you decline doing the DNA, you make people thinking of many things. So the guy really said a lot about it. So the best thing for you is just do the DNA test and clear yourself from this mess. That's it. So ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Wùmí sọ ẹ̀rẹ́ kí n clear fún yín kẹ́ gbọ́ ọ̀kọ̀ tẹ́gbọ́n Wùmí sọ. Ẹ̀gbọ́n Wùmí gbọ́kọ̀ tó sọ. Okay, let's go, guys. So at this point, okay. At this point, ṣé ń gbọ́ o? Josie, bàbá Mohbad ló ń bá mi yẹn. Joseph. Can you imagine? Can you hear it? Jẹ́ ká sọ yẹn infection tí Wùmí treat inú ilé ọmọ ẹ̀. Ṣèbá dákẹ́ àsọ̀rọ̀. Antibiotics tó ń lò bọ̀ nínú ilé ọmọ ẹ̀ ṣé ká sọ. Infection tó ń treat bọ̀ nínú ilé ọmọ ẹ̀ ṣé ká bẹ̀rẹ̀ sí ní pé wọ́n síta ká bẹ̀rẹ̀ sí ní sọ. Kò ní dáa fún ẹjọ́ sí. Imagine. Can you just imagine that? Àbọ̀ mọ̀ pé wọ́n ló jẹ́ ká bára wa bí tádé. Okay. Kí ló dé? Láti 7 months ago ń pariwo de ọkà lọ́mọ tó jọ ọkùnrin ẹ̀ ló jábàálẹ̀ ẹ̀. Antibiotics kọjá lọ antibiotics nígbà tí Wùmí wà nílé ọmọ ẹ̀. Don't treat infection olórí burúkú ní ẹni jòsí. Àdẹ́ńdákẹ́ àdẹ́fẹ́ sọ̀rọ̀. Èmi ò wá ní jẹ́ kí n gbá ọmọ ẹ̀ síta bí ọmọ ọjọ́ mẹ́jọ tó rò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tẹ́lẹ̀ ò kí ẹ̀. Imagine. Jọba sọ pé Wùmí ò kí n treat infection nínú ilé ẹ̀. Ṣọwọ́. No, kò sí couples tó máa wà tó ní treat infection now. It's all is normal. Wọ́n wá fẹjọ́ sùn ẹ̀. Ṣé ẹjọ́ ṣìnà nìkan ni Wùmí fi ń sùn ẹ̀? Kò sọ fẹ́ pé òun treat infection. Kò sọ fẹ́ pé òun lo antibiotics láti treat infection. Kò ní dá fún ẹjọ́ sí. So nǹkan tí mo ní kí sáré mú wá fẹ́yìn followers wa nìyẹn o. Nǹkan tẹ́gbọ́n Mohbad ẹ̀gbọ́n Wùmí sọ fún bàbá Mohbad àti nǹkan tí Wùmí náà sọ. You understand? So ẹ̀yin tẹ́ bá ń follow wa ẹ comment kí wọ́n lè rí kà come because èmi ti fèmí feel pé tó bá ṣe DNA test yẹn gbogbo eléyìí máa kò ní síbẹ̀ mọ́ everything máa ó máa clear ó máa ọ̀rọ̀ ojú everything àṣírí àtọ́ ìbò lójú ọ̀gbà tó kọ̀ láti ṣe tó dẹ̀ tún sọ tẹ́gbọ́n tí wọ́n back ẹ̀ up. I don't think it's a very good idea. It's a very good thing for them to do at this moment. But owó àwọn oníkà mú wá fún yín orúkọ mi ò yí padà Mohbad Tóyìn Adébọ́lá Akínọlá Adégoróyè Àkànní Lóhùnyọ̀ Ìjàgùnlábí àti Dìgbòbìnrin Dàdé wọ́n náà ló dúró ní general ló ń kí lọ́wọ́lọ́wọ́ ló ń ké sí lórí ètò àwọn mẹ́lọ̀ọ́jọ́ ti tò ní. Ẹ má pé kúrò mẹ́ o Africa Media Live TV ní kẹ́ máa wò àtúnbọ̀ láìpẹ́. Africa Media Live TV. Kindly subscribe to our YouTube channel to get updated on the trending gist, latest news all over the world. Like our page, subscribe, and share with friends. Thank you.